Hallelujah. Èní ni ọjọ́ kejìdínlógún nínú àdúrà pípa ìrònú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ẹ dára. Olúwa ẹ tóbi, Olúwa ẹ tóbi, Olúwa ẹ tóbi o. Ẹ tóbi. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣọ̀la ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu kọjá. Ó yá ṣọ̀la ìjọ yìí kọjá lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù la ìjọ yìí kọjá. Ẹ̀jẹ̀ Jésù ṣọ̀la ìjọ yìí kọjá ní orúkọ Jésù. Ṣọ̀la ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu kọjá ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Bàbá Olúwa, jẹ́ kí gbogbo ọ̀tá tí wọ́n ti gbàgbọ́ pé àwọn ti dàgbà kọjá ìparun àti ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ó yá kó gba ìjìyà báyìí. Olúwa jẹ wọ́n níyà, Olúwa jẹ wọ́n níyà, Olúwa jẹ wọ́n níyà lórúkọ Jésù. Àwọn agbára, àwọn ẹ̀mí, àwọn ẹnikẹ́ni, ènìyàn kẹ́ni gbogbo ọ̀tá tó ń jẹ orílẹ̀-èdè yìí níyà, tó dẹ̀ gbàgbọ́ pé òun ti kọjá ìjẹníyà, Olúwa jẹ wọ́n níyà, Olúwa jẹ wọ́n níyà, fi wọ́n ṣẹ̀sín, fi wọ́n ṣẹ̀sín, dá wọn lẹ́jọ́, dá wọn lẹ́jọ́ ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde, jẹ́ kí afẹ́fẹ́ ìjì líle kó wá sórí àwọn ìkà nínú ìjọ yìí, nínú ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Ọlọ́run dìde, jẹ́ kí afẹ́fẹ́ ìjì líle kó wá sórí àwọn ìkà nínú ìjọ yìí ní orúkọ Jésù. Ó yá afẹ́fẹ́ ìjì líle wá sórí àwọn ìkà nínú ìjọ yìí, wá sórí àwọn èké nínú ìjọ yìí ní orúkọ Jésù Kristi. Gbàdúrà. Àmín. Olúwa tú àwọn ènìyàn rẹ sílẹ̀ nínú ìjọ yìí. Kúrò lọ́wọ́ àwọn wòlíì àtàwọn olùṣọ́ àgùntàn èké ní orúkọ Jésù. Olúwa tú àwọn ènìyàn rẹ sílẹ̀. Tú àwọn ènìyàn rẹ nínú ìjọ yìí sílẹ̀ lọ́wọ́ àwọn wòlíì ìkà àti àwọn wòlíì èké ní orúkọ Jésù. Àwọn olùṣọ́ àgùntàn èké ní orúkọ Jésù. Olúwa tú gbogbo àwọn ènìyàn rẹ nínú ìjọ yìí sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn wòlíì ìkà àti àwọn olùṣọ́ àgùntàn èké ní orúkọ Jésù. Olúwa tú wọn sílẹ̀, Olúwa tú wọn sílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ibi ìsápamọ́ sí àwọn ọ̀tá olórí kunkun lórílẹ̀‐èdè yìí. Olúwa tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, kò sì fọ́ wọn sí wẹ́wẹ́, fọ́ wọn sí wẹ́wẹ́, fọ́ wọn sí wẹ́wẹ́ lórúkọ Jésù. Gbogbo ibi ìsápamọ́ àwọn òkùnkùn, àwọn ọ̀tá, àwọn ẹni bí lórílẹ̀‐èdè yìí lórúkọ Jésù. Olúwa tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, fọ́ wọn sí wẹ́wẹ́, tú wọn ká, tú wọn ká, tú wọn ká nípa iná, nípa ikú, tú wọn ká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ìgbìmọ̀ àwọn ọba búburú lòdì sí orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà, ó yá túká, ó yá túká, ó yá gbiná, gbà ìparun, gbà ìparun, gbà ìparun, gbà ìparun, túká lórúkọ Jésù, túká ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, mo tú ara mi sílẹ̀ kúrò nínú ìdè àwọn pẹpẹ ìrandíran ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ó yá mo tú ara mi sílẹ̀, mo tú ayé mi sílẹ̀, mo tú iṣẹ́ mi sílẹ̀ kúrò nínú gbogbo ìdè àwọn pẹpẹ ìrandíran. Ó yá mo tú ara mi sílẹ̀, mo tú ara mi sílẹ̀, mo gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù kúrò nínú ìdè àwọn pẹpẹ ìrandíran ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nípa ẹ̀jẹ̀ Jésù, mo fagilé gbogbo ìfinijì ẹ̀mí òkùnkùn lórí pẹpẹ Sátánì yòówù lórúkọ Jésù. Gbogbo ibi tá a ti fi méjì lórí pẹpẹ Sátánì, ó yá mo fagilé ìfinijì bẹ́ẹ̀, mo fagilé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù, mo fagilé lórúkọ Jésù. Mo fagilé gbogbo ìfinijì ẹ̀mí òkùnkùn lórí pẹpẹ Sátánì yòówù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo sọ gbogbo pẹpẹ ìrandíran di aláìlágbára lórí ayé mi ní orúkọ Jésù. Mo sọ gbogbo pẹpẹ ìrandíran di aláìlágbára lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo pẹpẹ ìrandíran ó yá di aláìlágbára lórí ayé mi, di aláìlágbára ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí ohunkóhun tí wọ́n ṣe lòdì sí ayé mi lábẹ́ ìfọ̀rọ̀ròyìn pẹpẹ ìrandíran kó di jíjọ́run lọ́wọ́lọ́wọ́, di jíjọ́run nípa iná, di jíjọ́run nípa àrá. Ó yá gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù. Mo ní ohunkóhun tí ẹnikẹ́ni ti ṣe lòdì sí ayé mi, lòdì sí àyànmọ́ mi lábẹ́ ìfọ̀rọ̀ròyìn pẹpẹ ìrandíran, ó yá gba ìparun, ó yá di jíjọ́run nípa iná ẹ̀mí mímọ́, di jíjọ́run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.
Olúwa jẹ́ kí iná jónirun rẹ kó jórun gbogbo pẹpẹ ìrandíran tí àwọn baba ńlá mi gbé dìde tó fi mí sínú ìgbèkùn. Olúwa jó wọn run ní orúkọ Jésù. Jó wọn run, jó wọn run. Pẹpẹ ìrandíran tó sọ ayé mi sínú ìgbèkùn. Tí àwọn baba ńlá mi gbé dìde láti sọ ayé ìrandíran sí ìgbèkùn. Irọ́ ló pa o. Ó yá gba ìjó. Olúwa iná jónirun Ọlọ́run alààyè. Ó yá jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run lórúkọ Jésù. Jó wọn run, jó wọn run lórúkọ Jésù. Olúwa sọ wọ́n d'aláìlágbára lórí ayé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa nípa ẹ̀jẹ̀ Jésù mú mi jáde kúrò nínú ìgbèkùn pẹpẹ ìrandíran kí o sì tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa nípa ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ó yá mú mi jáde kúrò nínú ìgbèkùn pẹpẹ ìrandíran kí o sì tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ agbára ìrandíran. Olúwa tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó yá tú mi sílẹ̀ lórúkọ Jésù. Olúwa nípa ẹ̀jẹ̀ rẹ, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn mú mi jáde kúrò nínú ìgbèkùn pẹpẹ ìrandíran kí o sì tú mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa rán àwọn áńgẹ́lì ogun rẹ sórí gbogbo pẹpẹ ìrandíran tó ń dúró gẹ́gẹ́ bí pàṣípààrọ̀ fún ìbùkún àti ògo mi. Olúwa dáná sun wọ́n, dáná sun wọ́n. Áńgẹ́lì Ọlọ́run alààyè dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n. Jó wọn run, jó wọn run, jó wọn run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.